àwọn fámílì Abiola bọ́ síta báyìí wọ́n ti sọ̀rọ̀. Gbogbo àlàyé tó bá wù kẹ́ni oníkálukú wọn kí wọ́n bọ́ síta kí wọ́n ṣé ó padà bá nǹkan kan mọ́. Ṣé ó jí òkú late MKO ṣó jí dìde? Ṣé regret Babangida ṣé ó padà mú election yẹn ó mú valid? Ṣé regret Babangida ṣé ó padà jẹ́ kí àwọn tí wọ́n ti wà nínú ìgbèkùn, torí o lè má mọ̀ over 32 years ago nsìn, lára àwọn youth wa nígbà náà tí wọ́n dìde tí wọ́n jà fakafaka pé ọmọkọ́lẹ̀ Yorùbá ni mí, ẹ gbọ́dọ̀ máa ṣe nǹkan bẹ́ẹ̀ fún ìran mi, èèyàn mi, ilẹ̀ wa, tí wọ́n ti get over it. Okay, ǹjẹ́ gbogbo ilẹ̀ Yorùbá ẹ ti get over it? Mo ní bèrè ni o. Ǹjẹ́ Abiola family padà remain the same? Deni? Hell no. Yóò ọmọ Yorùbá ronú ìdàbọ̀ o. Yóò Yorùbá ronú o. Mi ká mọ́ lajú rí àsílẹ̀ kìtàlùbọ̀ kó wọ̀. Yóò ọmọ Yorùbá ronú o. Ṣé tàlùbọ̀ ò ti kó wọlé báyìí? Ó ti kó wọ̀. 32 years ago ní nǹkan tí Babangida ṣe. Nínú gbogbo ìwé tó wákọ àti gbogbo analysis tí wà tèmi lè sọ wípé kíní mo fẹ́ kó jókòó kó farabalẹ̀ kó gbálàyé mi. Ǹjẹ́ ó hàn lára Babangida wípé lóòótọ́ òun regret, àti wípé regret ẹ̀ kí ló fẹ́ dà fún family Abiola, àbí fún ilẹ̀ Yorùbá, àbí fún ìran Yorùbá, àbí history wa títí láíláí? Kí ló dé gan tí Babangida wá ń dúró kó jẹ́ wípé ìgbà tí ọmọ Yorùbá bá wà lórí àpèrè, kí ló dé tí ò bọ́ síta nígbà tí Buhari wà bẹ́ẹ̀ as a president? Ṣebí northern kan náà ni wọ́n jọ jẹ́. Kí ló dé tó ṣe jẹ́ wípé ìgbà tọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yẹn Bọ́lá Ahmed Tinubu ló wá wò wípé àsìkò yìí ló máa bẹ́tà nítorí pé sí finish ò dáa. Ṣé mọ̀ wípé Babangida ti sọ wípé bí gbogbo ẹ̀yà kan bá dìde ní Nàìjíríà yẹn tó bá sọ wípé hey ó yá, òun lè ṣèkì díẹ̀ ó pé hey wàhálà fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìran Yorùbá ni náà bá bọ́ síta tó ní hey ó lóun á ṣẹ̀ṣẹ̀ lọ tú oògùn oorun lò, òun á ṣẹ̀ṣẹ̀ wá lọ ná pẹlẹbẹ, á wá mú oorun yẹn á wá sùn fọnfọnfọn torí wípé Yorùbá ẹnu lásán ni wọn ò nífẹ̀ẹ́ ara wọn, àwọn Yorùbá ló ń gbowó ẹ̀mí Yorùbá ẹgbẹ́ ẹ̀. Àgàgà ìwọ tó bá jọmọ Yorùbá yálà lọ́kùnrin lóbìnrin tó bá fi hàn tó ṣó fún ìran Yorùbá wípé mo nífẹ̀ẹ́ ìran Yorùbá, mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ìyà ò gbọdọ̀ jẹ wọ́n. Kìkìdá irú àwọn ilé ní ọmọ Yorùbá ni wọ́n máa ń wá ikú fún, àwọn ni wọ́n máa fi ṣe sacrifice, tí wọ́n máa ń tàdánù, tí wọ́n máa ń gbowó ẹ̀mí wọn in dollar. Nígbà táwa youth kan rí wípé bí nǹkan ṣe ń lọ pẹ̀lú ìran ọmọ Yorùbá Nàìjíríà, à ń dèrò ẹ̀yìn lélẹ́yìí. Ìtẹ̀síwájú ò bá ìran Yorùbá. Ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà àti ṣe rere wa wọ́n ti hàngẹ̀ sórí igi. Kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀, gbogbo wa ti sádànù tán nílé. Kí ilẹ̀ Yorùbá tó bọ́ sọ́wọ́ àjèjì, ohun tí wọ́n sì plan fún wa ni ó dẹ̀ ń ṣẹlẹ̀ slowly ó dẹ̀ ń ṣẹlẹ̀. Àwa yóò tún kọ́kọ́ ra wa jọ, a sì rí lára àwọn àgbààgbà tí wọ́n lead wa ipe òkè kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà kó tó di pé wọ́n sọ wá di rádaràda kó tó bọjọ́ ọ̀la wa jẹ́, àtàwọn yúùtù àtàwọn ọmọ táàtì ẹ̀ tí bí ẹ jẹ́ kó ní kálukú bá tiẹ̀ lọ. Ṣebí ẹ̀yin àgbààgbà kan náà lẹ́tún gba dọ́là, ṣebí dọ́là tẹ ẹgbà tán san fún yín ní ìgbà ẹ̀mí Abíọ́lá, ṣebí dọ́là náà lẹ́tún san nígbà títí wa yìí náà. Ẹni tẹ́ ní kí wọ́n lọ pa sínú ilé, ṣebí dọ́là ni dọ́là náà fi sanwó, gbogbo wa la gbọ́, gbogbo wa la mọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ìran Yorùbá, èmi wá rí wípé ẹ̀yin gan ni ogun tó ń ja ìran Yorùbá. Ṣé Fúlàní ni ṣá? Torí sí finish mi ìrírú ẹ̀ rí. Ní ìgbà tí Babangida tún wá jókòó tó wá wò wípé ṣebí Yorùbá ni, alábòsí ni wọ́n, lọ́tẹ̀ ni wọ́n, ṣán nífẹ̀ẹ́ ara wọn ni wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ẹni tí tó bá ń kó ṣe sẹ́nibọ́dì wọn, ìwọ ṣáà ti make sure pé ó ti fún wọn ní dọ́là, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ó tún wá wò wípé after 32 years tóun ti dá wa lóró, tó kan oró igi oró àìgbàgbé láyé, tó kàn mọ́ ilẹ̀ Yorùbá, tó jẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ Abíọ́lá family ò remain the same lẹ́ni. Títí di èní ilẹ̀ Yorùbá sì ń ṣọ̀fọ̀ lórí ọ̀rọ̀ Abíọ́lá. Ìgbà yẹn ni Babangida tún ṣẹ̀ wá wò wípé òkè ṣe bá ọmọ Yorùbá ló wà lórí àpèrè, ẹgbẹ́ ń tún já fún wọn.
ó ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe kí ni ó wá mú ojú egbò yẹn ojú egbò tẹ́ ti ń wò wípé ti dá nǹkan bò bóyá ó ti ń jiná díẹ̀díẹ̀ ó kàn tó bá yín ṣí fú àfigi gbùgbùgbùgbùgbù gbogbo ẹ̀ tètè tún ti ń ṣẹ̀jẹ̀ sí yìí o àwọn ọmọ Abiola káàsà wá gbọ́ ohun tí wọ́n sọ. The consequences of decisions that are made, but notwithstanding, as a human, you can make errors. I don't like dwelling on the past, because if I would start looking back, like I said, when I thought this wasn't that serious until at night when I was by myself, and then I started crying. Wow. I just started thinking about every family that lost limbs, people in Nigeria who I never knew, who I've met over the time, who told me, my leg, during the judo struggle. There was a traumatic event that even if you don't have a physical injury, there were some emotional scars that came with that whole saga of the other head of state, Abacha, and then the brain drain. People who felt that Nigeria will never get better and just left the country and are now doing excellent in other countries where we need those people here. So what I think is most important is we, as a people, and as a people who understand that whatever is good for me is also good for you. It's like what is good for the goose is good for the gander. I'll say when we look at the events of June 12, 1993, it brings up a lot of emotions for me. I remember after the election was annulled, I remember my father, struggling to get his mandate, struggling to get justice for what he had assumed was, for the wrongful annulment of that election. And it proceeded for him to he got arrested, and he eventually lost his life. At the time when he had gotten arrested, my mom had come out and tried to, get him released, and ended up losing her life. So I think I know, I know what was lost. I lost a companion in my mother. I lost a guardian. I lost a protector. I basically became an orphan based on that event or that era. You see, I've always lived a life because my father was one to always turn the other cheek. In my religion, it talks about forgiveness, and it talks about forgiving not necessarily for the perpetrator's sake, but for your sake, so you can actually move on. And I think that like this was traumatic for the Abiola family, but it was also traumatic for the Nigerian people as well. Like you mentioned, some of your colleagues, their experiences around that time, and how they had to, they were so afraid, and it was uncertain. The future was uncertain for a bunch of Nigerians. We lost a lot of great Nigerian people who felt that Nigeria was not redeemable, and they left the country. And so there was a lot of brain drain at that period as well. So I know that there's a lot of trauma that has come out, and I don't think that there will be anything that can be said or done to alleviate that stress. And what I've tried to do in my life and in moving forward, especially as you can't change the past, but we can only focus on the future. I've tried to not dwell on I've acknowledged what had happened in the past, but not dwell on it, and just try to see how I can use this anger, hurt, and frustration in a way that is productive and moves the nation forward. Mo rí wípé ọmọ Abiola tó grant interview one Nigeria náà only one Nigeria yẹn náà ló ṣe ń kọ èèyàn jókòó kó wo fusion Nigeria ẹ sọ òtítọ́ fúnra yín ibo lẹ ti rí fusion nínú one Nigeria ó wá ku ẹni náà àwọn náà tí wọ́n wá tún wá fẹ́ dìde nísìn genuinely again wípé sẹ́ mo ní ìfẹ́ ìran Yorùbá dojú gẹ́ mo ní láti jà fún ìran mi mo ní láti fi hàn wípé mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ìran Yorùbá àbí kì í ṣe ẹ̀yin Yorùbá yìí náà lẹ lọ tẹ́ ẹ bọ̀ ẹni kìkìdá ṣí èrè ló máa ń jà fún ìran ẹ̀ òun ló ń jà fún ìlú tẹ́ bá wá rí tí gbogbo ẹ̀ ń lọ lódìlódì tí ẹ rí àwọn àgbààgbà tó dákẹ́ gbogbo wọn tá expect pé kí wọ́n sọ̀rọ̀ tí wọ́n dákẹ́ tán look away wọ́n fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni ṣebí lára wọn gbowó ẹ̀mí àwọn tó ti lọ kò fẹ́ kí wọ́n sanwó kó fi dọ́là sanwó ẹ̀mí tiẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà sì máa pe irú àwọn èèyàn tó bá wá jẹ́ alágídí wípé sẹ́ alọ́mọkọ ni mí mo ní láti jà fún ìran Yorùbá wọn a máa pè wọ́n lẹ́yìn pé wọ́n sí wọn ní pẹ́rẹ́pà kan pé wá bí kí ló ń ṣe ẹ́ tó múra kankan
ṣé ìran Yorùbá ló fẹ́ jà fún? Ìwọ ganan máa fi ṣe sacrifice. Lẹ́yìn ikú Abiola, ǹjẹ́ tilẹ̀ mọyé àwọn ọmọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? Lẹ́yìn ikú bàbá wa Awólọ́wọ̀, ǹjẹ́ tilẹ̀ mọ ojúlówó àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí wọ́n tún tí àwọn nọ́dánà tí wọ́n sanwó ẹ̀mí wọn, tí wọ́n ṣẹ̀pá tó jẹ́ pé Yorùbá náà ni wọ́n rán láti gbẹ̀mí wọn? Wá gbọ́ o. Tí nọ́dánà bá fẹ́ mọ gegele lórí gegele tó fẹ́ discipline ọmọ Yorùbá, bó bá jẹ́ wípé kọ́ọ̀tì náà ni wọ́n fẹ́ gbé lọ tó máa dájọ́ ẹ̀wọ̀n gbére àbí wọ́n fẹ́ dájọ́ pé kàn jù sẹ́wọ̀n, Yorùbá ló máa ṣe adájọ́ o. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́ lọ pa ọmọ Yorùbá kan torí pé ó fìfẹ́ hàn sí ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, pé a ò fẹ́ ṣerú, àgùdọ̀ máa ṣerú lábẹ́ yín, ipe ẹ má pè wá lálejò mọ́ nínú Nàìjíríà, àwa yín lá nílùú. Tó bá wá wò pé tí ẹ ti ń pọ̀jù, bóyá wọ́n ti fọjú ẹ̀ mọ́ra títí ṣe mọ̀ wípé àwọn àgbààgbà kan ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti fún wọn ní oil block, tí wọ́n dẹ̀ fún wọn ní dọ́là àti connection, gbogbo tó ń tán ó ti tán nìyẹn. Bẹ́ẹ̀ ni kí wọ́n mú gbogbo orúkọ ọmọ ilẹ̀ Yorùbá wá, kí wọ́n submit ẹ̀, kí wọ́n pa wá lẹ́ẹ̀kan náà. Yours truly náà gbélẹ̀. Babangida, ṣé ò rí wípé Babangida ti sí Yorùbá finish? Wàláì Yorùbá ò ní bí orí èèrà báyìí lọ́wọ́ Babangida. Ó sì mọ̀ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ náà ni. Ṣé ìsọ tó sọ yẹn ó ẹ̀rí lára ẹ̀ pé ó sọ́rì? Àti pé kí ló ń sọ́rì fún gan? Nǹkan tó ṣe lókun àyà ẹ̀ tó mọ̀ọ́mọ̀ ṣe, kí ló ń sọ́rì fún bẹ́ẹ̀? Ṣé ìgbà tí Abacha tó plan coup tó sọ̀rọ̀ ẹ̀ di president ọ̀sán gangan, kí ló dé tí gbogbo wọn ò ṣe gbé ogun tí wípé rárá rádaràda ló ń ṣe, kí wọ́n yọ kúrò bẹ́ẹ̀? Ṣé Babangida sùn ní ìgbà yẹn ni, nígbà tí Abacha take over, tó plan coup tó take over, tó bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi tó ń ṣe? Babangida ò sí láyé mọ́ gbà yẹn, wọ́n rè wàlẹ̀ àṣà, wọ́n ń sùn àsùnfọ́fọ́ ní ti fún nígbà náà. Ó ṣẹ̀ṣẹ̀ wá jí sáyé nísìn. Níbi tó wá ṣe paríparí ẹ̀ tí inú yẹn ti ń run èmi sẹ́, òun ni wípé tí Babangida tó bá wá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ló fi sọ̀rì fún nǹkan tó ṣe fún ìran Yorùbá, àti létí Abiola tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, àti ẹbí Abiola, tí ò ṣe wípé ó kó gbogbo wa papọ̀ as a piece of shit, ṣé inú ìwé ló yẹ kó fi sí genuinely? Tó bá jẹ́ kó genuine, ṣé inú ìwé tó kọ ló yẹ kó fi sí? Inú ìwé ló ti sọ sọ́rí o, torí kí ìwé yẹn later kó lè go viral, kó dẹ̀ tún lè hard mọ́ in case tọ́lọ́jọ́ bá dé fún títí láíláí, kí ìwé yẹn kó máa wà káàkiri. Ó tún wò pé Ọlọ́run má mà já bọ́ta wa ṣọ̀rẹ́ o. Ikú Abiola over 32 years ago, 30 dojú gbogbo nǹkan rú fún rabaraba ẹ̀ ló fi lọ sọ́run àṣàtì. After 32 years, ẹ tún wá wo Babangida, irú ẹ̀ṣẹ̀ wo gan-an ni late Mko Abiola tó ṣẹ̀ tó wò wípé nígbà tó wà láyé ó bá tiẹ̀ jẹ́, nígbà tó tún kú after 32 years, ó kàn tún wò wípé kí ló lè ṣe? Ó ní láti bá ilẹ̀ Yorùbá nínú jẹ́ again, ó ní láti bá ọmọ Yorùbá nínú jẹ́ again, ó ní láti ṣí wọn létí ìwé ìrántí torí wọn pẹ́ gbàgbé nǹkan, ìwé ìrántí tó máa sọ orí wọn kọ́. Ó tún wá wò wípé àti ìbàjẹ́ tó ṣe fún ilẹ̀ Yorùbá, àti ọmọ Yorùbá, àti ilẹ̀ Yorùbá, àti ẹbí Abiola family, àti ọ̀rẹ́ MKO, late MKO, wípé after 32 years, kí ni mo tún lè mú, kí ni àǹfààní tó kù lára wọn tí mo tún lè jà? Ó tún wá wò wípé bí ìwé ni nǹkan tó fi ṣe, ó fi launch ìwé, ó tún wá fi raise owó fún library. Ẹ kàn imagine iye owó tó máa make lórí ìwé yẹn, torí gbogbo èèyàn la fẹ́ gbọ́ story yẹn. Ó tún fi òkú ẹ̀ àti ìbànújẹ́, ó tún fi make owó. Ní ọjọ́ yẹn lásán, billions of naira. Ó ní Babangida ní gbogbo wọn ni wọ́n tún pàtẹ́wọ́, ni wọ́n tún bóyín kẹ́, ó ní wọ́n raise fún. Mo dẹ̀ rí pé ẹ̀yin àgbàlagbà kan sọ wípé bọ́n ṣe pàtẹ́wọ́ tọ́rẹ́rì yẹn náà ni the best. Àbí kí ni wọ́n fẹ́ kọ́ ṣe? Torí pé nǹkan tí Babangida ṣe yẹn, àwọn northerners ń tẹ́sítì àwa Yorùbá ni. Wọ́n fẹ́ mọ̀ bóyá inú ń bí wa, bóyá a máa jà, bóyá a máa ṣe gbá kan. Mo learn a lot nínú nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ṣọ́ra ẹ kó tó fi rẹ ṣe sacrifice fúnlẹ̀ Yorùbá o. Ṣọ́ ara ẹ kó tó fi ara ẹ ṣe sacrifice fúnlẹ̀ Yorùbá, rò lẹ́ẹ̀mejì. Ọ̀rọ̀ yẹn ti wá ń yé mi nísìnyí pé kìkìdá ọmọ àlè náà ní lóòótọ́. Aṣièrè ló máa gbèjà ilẹ̀ Yorùbá, ìran Yorùbá. Ṣùgbọ́n
látọ̀dọ̀ tèmi dára o kò bù mí kú o ìwọ̀nba nǹkan tí agbára mi bá ká níwọ̀nba èmi náà á ṣe ṣùgbọ́n èmi náà mo ti lẹ́yìn àbí ìwọ náà lẹ́yìn ǹjẹ́ Yorùbá rẹ́dì láti jà fúnra wọn because tó bá jẹ́ wípé ọ̀rọ̀ máa ń dùn Yorùbá ọ̀rọ̀ máa ń yé Yorùbá tí ò ń ṣe pé kìkìdá àbòsí là ń bára wa ṣe a ò ní ìfẹ́ ara wa ẹ jẹ́ a gbé ọ̀rọ̀ nọ́ọ̀tì sílẹ̀ ẹ jẹ́ a gbé ọ̀rọ̀ yíbò sílẹ̀ ẹ jẹ́ kó dọ̀rọ̀ àárín Yorùbá sí Yorùbá tó ò bá jẹ́ wípé a kọró ara wa sínú ọ̀tẹ̀ là ń bára wa ṣe kò sí ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ara wọn débì kan ṣé ọ̀rọ̀ tó yóò ṣẹlẹ̀ yìí tí Babangida ṣe tá à ń gbàbẹ ní gbàgbé ọtún kò tó àpérò fún ẹ̀yin ìran Yorùbá both home and abroad old and young wa àtẹ̀yin politicians o àtẹ̀yin lọ́balọ́ba o àti níjòyè àti ẹ̀yin obìnrin o ìyálájẹ́ o àtàwa youth o ṣé kò tó àpérò fún gbogbo wa ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé gbogbo ẹ̀ náà ẹmu la máa fi mu tábà ti rojọ́ yẹn náà tán ó tún ti tán nìyẹn Babangida ti sí finish ó ti mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ náà nìyẹn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ó ti sọ náà ni ṣe bó tún fi raise owó ni nísìnyí bó ṣe wá sọ ṣe bó gbọ́ nǹkan tí àwọn ọmọ Abiola sọ ó lóun at the beginning òun ò kọ́kọ́ ríro he got to a stage ó bú sẹ́kún not only for bàbá òun but fún gbogbo àwọn tó bá ìrìn àjò yẹn rìn àti gbogbo àwọn tí ò tí ì recover ti date ǹjẹ́ Yorùbá ní ẹ̀kọ́ kan tó ẹ fẹ́ kọ́ bẹ̀ ǹjẹ́ ó tó nǹkan tó ṣẹlẹ̀ ǹjẹ́ ó tó láti pe àárò àti ọ̀dọ̀fínú wa láti jẹ́ ká jọ jókòó àpérò wípé nǹkan ti ṣe ìran Yorùbá ṣé wàá fẹ́ gbọ́ bó ṣe máa lọ títí láéláé tán máa pa ọmọ Yorùbá tó bá ti show interest fún ẹ̀yin ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá nìyẹn ṣé ẹ̀rí pógun ti jà wá a jẹ́ wípé ẹrú tẹ́ ẹ ní pé ká máa ṣe nínú Nàìjíríà yẹn lábẹ́ àwọn nọ́dánà òun náà ló kù kí gbogbo wa settle down fún kí gbogbo wa kúkú máa ṣe yẹsà lábẹ́ àwọn tó yẹ kó máa ṣe yẹsà lábẹ́ wa ó máa ṣe nǹkan ṣe Yorùbá orúkọ tèmi ò yí padà Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́ tí fídíò ìbádọ́dọ̀ ẹ̀ jọ̀ọ́ bá mi pín káàkiri drop your comments ire o.